mo gbélé mo gbọ́ ó Barryshowkey Ọlábànjọ́ o mo gbélé mo gbọ́ l'Amẹ́ríkà ń bí mo gbélé mo gbọ́ inú mi dùn mo ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ o olórí ọmọ ọba Akile ní gbogbo Ìjẹ̀bú Ayinde Wasiu Ayinde ọmọ gbọ́lá ọmọ Àlìmọ́tù Sáàdìyà. Congratulations, Ayinde, your majesty. Olórí ọmọ ọba gbogbo Akile ní gbogbo Ìjẹ̀bú Ayinde ọmọ gbọ́lá ọmọ Ayinde Barusati Aláìndé wà lólẹ̀ yìí ó pẹ́pẹ́pẹ́pẹ́ o pẹ́pẹ́pẹ́pẹ́ lòun ṣe lé àrọ́ Ayinde ó ní báwọn kú lọ́mọdé àmọ́ bàgbà bá ti wá ń kàn ní o jẹ́jẹ́jẹ́jẹ́ lágbà òun tẹ̀lé Aláìndé mi wíṣkì èmi nìkan mo morúkọ ẹ̀ délédélé bàgbà bá ti wá kànyàn jẹ́jẹ́jẹ́jẹ́ lọ́mọ onílẹ̀ máa ń tẹ̀lé o mo gbélé mo gbọ́ Wálé Àkànjí mo gbélé mo gbọ́ Aláìndé màdó olórí ọmọọba Akile ní gbogbo Ìjẹ̀bú Ayinde wàá jáyé yẹpẹ́ ọkọ̀rọ̀pọ̀ Emmanuel mi wàá jáyé yẹpẹ́ ọmọgbọ́lá Ayinde gúnúgún kí ikú lè wé wàá jáyé yẹpẹ́ Ayinde wàá jáyé yẹpẹ́ ọmọgbọ́lá Wasiu wàá jáyé yẹpẹ́ olórí ọmọ Akile ní gbogbo Ìjẹ̀bú Ayinde wàá jáyé yẹpẹ́. Congratulations, sir. Ẹ̀mí yẹn á ṣe púpọ̀. Ẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ ní kún kékeré ẹ kó wa jẹpẹ́ o láṣẹ Ọlọ́run. Ẹ fi ara rẹ̀ lò ẹ fìgbà rere lò ẹ wá ní kọjúkú. Gbogbo àwa tá a wà lẹ́yìn yín náà àwa náà ò ní kún kékeré o. Iṣẹ́ fújì ò ní bàjẹ́ o. I love you so much. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín.